40 trillion yẹn is almost times 2 the budget of Nigeria ní year yìí o. Kódà ó tún ju budget Nigeria lọ for this year. That's the most crazy part. Another problem ti ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ni, another problem, very very big problem ló ti ṣẹlẹ̀. Kódà ìròyìn yìí ó fẹ́ gbà mí jẹ́ lójú mi nígbà tí mo tún rí. Torí mò ń wò wípé pẹ̀lú bí nǹkan ṣe le tó lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà tí irú nǹkan bẹ́ẹ̀ bá tún wá ń ṣẹlẹ̀, ó burúkú jù. Ó burúkú jù. Àwọn aráàlú wọn ò róúnjẹ jẹ, ebi ń pa wọ́n, wọn ò rí iná lò, wọn orú múnúlù, wọn ò rí iná lò, wọn ò ráṣọ gidi wọ̀, kò sọ́nà gidi, kò sí school gidi, kò sí gbogbo basic amenities tó yẹ káwọn ọmọ èèyàn ní ò fẹ́ sí available Nigeria nsìn. Ìwọ̀nba tó wà tẹ́lẹ̀ wọ́n ti ń bàjẹ́. Paríparí ẹ̀ gbogbo ìwà burú yìí tí wọ́n padà ń ṣẹlẹ̀. Fẹ́yìn tẹ́ ẹ̀ bá current news nílùú Kaduna àwọn ajínigbé wọ́n jí èèyàn nísùúrù wọ́n jí mò ń bọ̀ o wọ́n jí èèyàn bíi 287 ni wọ́n jí gbé lẹ́ẹ̀kan náà nílùú tó ní sójà tó ní police ní agbègbè tó ní police tó ní sójà wọ́n dẹ̀ jí wọn gbé wọ́n dẹ̀ kó wọn lọ. Ṣé ti rí iná lé ẹ̀yin ọmọ Yorùbá mú báwí yìí o, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́yẹ pé ẹ̀ ń wò pé ẹ sì ní òpin Nàìjíríà, iná lé lọmọ ẹranko máa padà yàgbẹ́yìn. Pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Nàìjíríà tẹ́ fẹ́ kó pín yẹn, Nàìjíríà tẹ́ sọ pé òpù sì wà, ó sì máa bẹ̀tá, ó sì máa dáa. Bóyá tí Nàìjíríà bá fi ra ẹ̀hàn yín jọ kan, ẹ mọ̀ pé kò yẹ kí Nàìjíríà ṣe máa exist. Mo mọ̀ pé lómi ni yá sọ pé ṣèbí Yorùbá ló tún wà ń bẹ̀. Ọlọ́run má jẹ́ kó pẹ́ kó tó yé yín wípé ọ̀rọ̀ Nàìjíríà kò ń sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, kò ń sọ̀rọ̀ politics, kò ń sọ̀rọ̀ pé ẹ̀yà báyìí ló ń ṣe president ló máa jẹ́ kí Nàìjíríà lójútùú. The earlier the better all of you realize, or all of us realize that Nigerian issue kò ń sọ̀rọ̀ pé Igbo ti ṣe, Hausa ló ti ṣe, Yorùbá náà ti ń ṣe. No. Ibi tí mo lọ jìnnà pẹ̀lú news tí mo mú wá fún yín yìí, ibi tí mo lọ jìnnà, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ó wù mí kí n rí iye numbers àwọn tán gbé gangan, mo fẹ́ rí wo iye wọn torí mo ti rí tẹ́lẹ̀ mí kan but mi ìrántí kí n take screenshot ń bẹ̀ yẹn. Bọ́ ilé tí mo take screenshot yìí ó sọ wípé mi ìfẹ́ sọ lédè Gẹ̀ẹ́sì. Wọ́n ní àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé, wọ́n ní wọ́n béèrè fún 40 trillion naira lọ́wọ́ Nigerian government. 40 trillion naira ni àwọn agbésùmọ̀mí náà ń béèrè fún lọ́wọ́ Nigerian government, lọ́wọ́ ìjọba bàbá Tinubu. Wípé kí ni kí wọ́n bá lè fi àwọn tán jí gbé yẹn kán bá lè fi wọ́n lẹ̀. Kò wá tán síbẹ̀ o, kò tán síbẹ̀ o, wọ́n ò béèrè fún 40 trillion naira nìkan o. Oh my God. Now wọ́n ò béèrè fún 40 trillion naira nìkan, wọ́n tún béèrè fún 11 e-locks. 11 e-locks. Kíjọba fún wọn ní 11 e-locks cars. Kọ́ tún fún wọn ní 150 bikes. Kọ́ fún wọn ní 150 bikes. Then 11 e-locks, 150 bikes. Kí náà fẹ́ fi ṣe? So that wọ́n tún lè fi máa carry more operation. So tí ìjọba bá ti wá bọ́ tí ìjọba bá gbà ń sìn, tí ìjọba bá allow tó bá agree láti fún wọn ní láti pay ransom yẹn, kàn fún wọn ní 11 e-locks, then 150 bike kò ṣe kẹ̀kẹ́ o, ọ̀kadà kò tó wọ́n ṣọ̀kadà lásán, bike gidi tuntun 150. Wọ́n á tún lè fi bẹ̀rẹ̀ more operation ní around Nigeria. Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀fẹ́ pín Nigeria ni?
ṣe bá ní à ń sọ fún yín pé kẹjẹ́ ká pín Nàìjíríà ẹ sọ pé ó sì máa dáńjọ́ kan tí Tinubu bá débẹ̀ ó máa dáa tí Lágbájá bá débẹ̀ ó máa dáa tí Peter Obi bá débẹ̀ ní he can do better. 150 back owó tó ń bèrè fún 40 trillion à ń pè kò ṣe bílíọ̀nù. Maybe some of us don't know the gravity of this money táwọn ará bí nǹkan máa ń demand fún gbà mí. 40 trillion yẹn is almost times 2 the budget of Nigeria ní year yìí o. Kódà ó tún ju budget Nigeria lọ for this year. That's the most crazy part. 40 trillion tó ń demand fún yìí is almost times 2 of Nigeria's budget ní year tàwa yìí. Owó tí Nigeria gan tó fẹ́ ná fún Nigeria tí gbogbo Nigeria gan fẹ́ ná tó ń budget fún year yìí is not even up to 40 trillion. 40 trillion fáwọn tó ń jí ni gbé, fáwọn tó ń jíyàn gbé. Owó yẹn tó bá wá kó owó yẹn sínú ìlú, tó bá yẹ pé ṣe náà kó yẹn sínú ìlú, tó máa kó yẹn sínú ìlú, owó yẹn máa feed everybody in Nigeria, even if not for the whole year. Do you know what 40 trillion can do? Tí bá ní parọ́ fún yín tó bá yá àwọn ará bíi fúnra wọn náà wá sọ pé wọ́n fẹ́ pín Nàìjíríà. Go and write this down. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí ẹ lọ kọ́lẹ̀. Mo sọ fún yín pé àwọn Fúlàní tó bá yá wọ́n sọ pé àwọn fẹ́ pín Nàìjíríà, wọ́n náà wọ́n fẹ́ bá yín ṣe mọ́. Nígbà tó bá ti dra yín gbẹ, tó bá ti fún Nàìjíríà gbẹ, tí wọ́n ti gba gbogbo mùdùmùdù tó wà ní Nàìjíríà, gbogbo owó tí Nàìjíríà ní, gbogbo nǹkan àmúṣọrọ̀ tẹ ní tó yẹ pé ìjọba gan ti tà tó ti fi yá owó. Nígbà tó bá gbàgbé tó bá rí pé kò fẹ́ sí kankan ní Nàìjíríà mọ́, then they themselves will call for breaking up of Nigeria. So budget in Nigeria fúnra rẹ̀ for this year, Nigeria's budget for 2024 itself is 27.5 trillion naira. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín 27.5 trillion naira ní budget Nigeria for this year 2024. Àwọn ajínigbé, àwọn ará bíi wọ́n wá ń demand fún 40 trillion naira ransom fún láti káwọn lè release àwọn tán kó nílùú tó lọ́ba, tó ní joyè, tó ní army, tó lọ́lọ́pàá, tó ní governor. And nobody could stop them while they are performing this operation. And nobody will tell me otherwise that àwọn olórí Nàìjíríà wọn mọ̀ nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. It's another method of looting the country's fund. At the end of the day, I don't know what they will tell us. If they will say, I want to negotiate pẹ̀lú wọn, bóyá wọ́n fẹ́ bargain, because wọ́n mọ̀ gbé owó yẹn lọ sókè, wọ́n mọ̀ kó máa bargain owó yẹn. Wọ́n mọ̀ pé Nigeria government máa fẹ́ bargain owó yẹn, wọ́n fẹ́ gbé wálẹ̀. And by so doing, tó máa bargain ẹ̀ lọ, bargain ẹ̀ bọ̀, wọ́n lè ní dá àwọn àgbà 20 trillion. Tí 20 trillion bá bọ́ sọ́wọ́ àwọn tá à ń wí. Now, for you to know that this matter, ọ̀rọ̀ tá à ń sọ yìí, kò ń ṣe àwọn Fúlàní kan lásán, kò kàn ń ṣe àwọn ordinary Fúlàní elders lásán, kò kàn ń ṣe àwọn tó ń daran lásán lọ́ wá ń di ọ̀rọ̀ tá à ń sọ yìí. Kẹ́ lè mọ̀ pé àwọn upper hand kan, àwọn upper people kan wà ń di ọ̀rọ̀ tá à ń sọ yìí. How will ordinary Fulani elder be thinking of demanding for even $1 billion naira? Why? Even $1 billion naira, an ordinary elder will never think of that. An ordinary Fulani elder will never think of demanding for even 1 billion. And they want to get ransom. That means definitely we have some people in high position. Àwọn tó ní corner táwọn yóò mọ̀ tí wọ́n wà lẹ́yìn àwọn tó ń ṣiṣẹ́ yìí tó ń jábọ̀ fún. Now the question is, ṣé na like this we go dey? Ṣé bá ṣe máa wò rè tí nǹkan máa bàjẹ́ lọ? Owó tó yẹ kó tó fi tún ìlú ṣe, àwọn ajínigbé wọn á tún gbà á. Táwa kan bá wá dé wá sọ pé ẹ jẹ́ ká pín ìlú yìí, Nigeria ò láǹfààní, kò lóore kankan tó fẹ́ ṣe fún yín. Some of you think you begin to call us names. Ẹ bá sọ pé get out, níṣẹ́ ni,
àìníṣẹ́ ló ń dà yín láàmú, àbí káwọn kan sọ pé káwọn kan máa sọ wípé we are tribalistic, àṣẹ ẹlẹ́yàmẹ̀yà ni. That's what some of you says when we raise issues like this, pé Nigeria kò lóore kankan tó fẹ́ ṣe fún yín. And the earlier the better we realize this, the earlier the better that we do this thing, because see bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ pínpín náà ló ṣe máa gbẹ̀yìn Nàìjíríà tẹ̀fẹ̀ kọ́pọ̀lọpọ̀ yóò fẹ́ kó pín yẹn, tẹ́wọ̀n pé tó máa ti wá dárúkọ Nàìjíríà bí kan bí àwọn ọmọ Nàìjíríà wá ṣe nǹkan tó dáa, wọ́n máa sọ pé you are proud of being in Nigeria because somebody as if ẹni pé tẹ́yìn ò bá jọba Nàìjíríà kò ní ṣe nǹkan tó ṣe yẹn. You always think that torí pé ẹni ẹ jẹ́ Nàìjíríà lè jẹ́ kó máa ṣe nǹkan tó ṣe yẹn. No, that thing is inbuilt. Anything anybody bá ṣe, any success anybody bá achieve, it's not because that person achieve it because he's a Nigerian. No, they achieve it because it is inbuilt. Àti kọ́pẹ́ ni ẹ máa ṣe nǹkan tó dáa yẹn láyé ni. So Anthony Joshua is one of the best boxers now in the world. Is it because he came from Nigeria? No. In fact, if he was in Nigeria and living in Nigeria, would he have gotten that kind of attention? Would he have gotten to where he is today? It might not be. Òótọ́ ọ̀rọ̀ ní ká má sòun, ó lè má débi tó dé yẹn tó wáyé pé Nigeria ló dúró sí, because Nigeria ò kí ń support dream àwọn ọmọ ológo. So when many of us are talking and coming out and telling you that ẹ jẹ́ ká pín ìlú yìí, kó tó bá yí gbogbo àwọn ọmọ ológo jẹ́ tán. Now àwọn tó yẹ kó jẹ́ bí glory of tomorrow, tó yẹ kó jẹ́ leader of tomorrow Nigeria, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti di nonsense tán. Ẹlòmíì ti ń fagbó, ẹlòmíì ọmọ mi ò tí ọmọ 10 years ó ti bẹ̀ sí ní mú gbó, tọmọ mi ti di ọmọ ìgboro. Àwọn tó yẹ kó jẹ́ glory ọjọ́ ọ̀la nìyẹn. Now if we have been seeing those things today, kí ilẹ̀ rẹ̀ kó máa ṣẹlẹ̀ lọ́jọ́ wájú. Àwọn ọmọ ńgbà tẹ́ bá ti ń rí àwọn ọmọ, okay, ẹ jẹ́ ká wo analogy yìí. Àwọn ọmọ kan wà ń sìn age of 10, 11, 12, 13, wọ́n ti bẹ̀ sí ní ja olè. Wọ́n súnlé parents wọn mọ́, wọ́n gbélé mọ́, wọ́n ti ọmọ mi ti ń sùn níta, ó ti ń sùn lábẹ́ bridge, ó ti ń sùn káàkiri, wọ́n ti ń mix up pẹ̀lú àwọn gangs. Irú àwọn ọmọ yẹn, kí lẹ rò pé wọ́n ṣe ń ba lọ yẹn tó bá yá nínú kí kán padà di full time armed robber, kán padà di olè panrahun. Wọ́n máa di olè panrahun, tó bá yá tọ́wọ́ ọlọ́pàá bá tó wọn, ẹlòmíì bọ́n bá pa lẹ́sẹ̀kẹsẹ̀ lójú operation, wọ́n á arrest ẹ̀, wọ́n á padà mú ẹlòmíì lọ sẹ́wọ̀n. Ó lè jẹ́ pé wọ́n ẹlòmíì ti máa padà ló gbélé tó kù láyé ẹ̀. Ara àwọn tó yẹ kó jẹ́ ògo ọjọ́ ọ̀la Nàìjíríà nìyẹn. Nígbà tó bá ti wá rán òun ògo ilẹ̀ wa ní lẹ́wọ̀n tán, tó ti pa ọ̀pọ̀lọpọ̀ tán láti rèwerèwe ń sìn, àwọn wo lè fẹ́ fi ṣe leader yín lọ́jọ́ ọ̀la, àwọn wo lè fẹ́ kó jẹ́ ògo yín lọ́jọ́ ọ̀la. Mo gbọ́ news kan náà lẹ́nìí náà, wọ́n ní bóyá àbúrò Fẹ́mi Ọ̀tọ́dọ́lá ó ní farm kan, àwọn Fúlàní wọ́n náà kan lọ sínú oko yẹn, mi ò fẹ́ sọ nǹkan tí mi ò mọ̀, wọ́n náà kan lọ sínú oko yẹn, wọ́n fọ́bì kan wọlé according to the news, wípé wọ́n dẹ̀ kó màlúù 18 ní wọ́n kó jáde nínú farm yẹn, maybe 18 or 12 or 16, mo ti gbàgbé precise figure. That is, wọ́n lọ steal màlúù ń bẹ, àmọ́ wọn tó ṣe yẹn. So mi fẹ́ sọ pé Fulani ni, because I don't know if Fulani will also do that. But then that is the situation of things in Nigeria of today. Ibi tí Nigeria bára wọn lé ní nìyẹn. And that is even a little better. It's a little better. What about the daily hunger, daily hardship tó ń bá wọn yàn jà lójoojúmọ́ Nigeria? Is this how we will continue? Ṣé bá ṣe máa bá lọ lélẹ́yìí? Ṣé bá ṣe máa bá lọ lélẹ́yìí? How long do you think this can sustain? How do you think we can sustain this present condition to one Nigerian scene? How long will it sustain it? If something is not done, how long can we continue in this situation? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ń sìn. In fact, the way education is in Nigeria now,
owó táwọn àwọn ajínigbé ń bẹ̀rẹ̀ yẹn tó bá invest sínú education Nigeria, oh my God. Even àwọn ọmọ university wọn ní láti san school fees. Àwọn ọmọ university, that means children, àwọn ọmọ lè lọ sí school láti primary school, secondary school, university, tọ́wọ́n ní san naira tí ìjọba tó yẹ pé ìjọba ló máa take care responsibility education wọn. If that kind of money, 40 trillion, do you know how much is 1 trillion? 100 billion lọ́nà mẹ́wàá ni 1 trillion. For some of you who doesn't know, 100 billion lọ́nà mẹ́wàá, that means you have to count 100 billion. 100 billion, 2, add 200 billion, 300 billion, 400 billion. Then when you get to 10, no, the 1 trillion. That means 100 billion in 10 places. That is 1 trillion. Now, these people are now demanding for 40 trillion naira. Nílùú tó jẹ́ pé an average Nigerian sìn wọn lè jẹ oúnjẹ méjì, buoyantly, confidently, ẹlòmíì ò lè prove, kò lè proud oúnjẹ méjì nínú ilé ẹ̀mọ́. Irú ìlú yẹn ká tún wá to crown it all now, àwọn ajínigbé wọ́n tún wá ń já àwọn èèyàn gbé. Wọ́n tún wá ń já àwọn èèyàn gbé, wọ́n tún wá ń jí àwọn ìgbọ́n, wọ́n tún wá ń béèrè owó. Ẹlòmíì, okay, àwọn àgbẹ̀ tó tún gbìyànjú láti ṣe oko, wọ́n á tún lọ sóko, wọ́n á lọ jí wọn gbégbà míì. Ẹlòmíì tó yẹ pé láyé kò tí ì rí 5 million naira sọ́wọ́ rí, ìyẹn àgbẹ̀ míì, wọ́n á ní kó lọ mú 20 million wá fún àgbẹ̀ yẹn. Tí ó bá dé tètè rí mú wá gbà míì, wọ́n á kàn waste ẹ̀. Bẹ́ẹ̀ ni pé Ọlọ́run kó ló ṣèdá ẹni yẹn. How long can we sustain this present condition in Nigeria? That is the question tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ máa béèrè lọ́wọ́ ara wa. And that's why tó fi jẹ́ pé almost everybody náà tó bá ti ní oore ọ̀fẹ́ pé láti jápa, everybody is ready to jápa. Everybody now is ready to jápa because the situation of the country now doesn't guarantee tomorrow for many people. Because in fact almost everybody is just waiting for when Nigeria will happen to them. And when we are telling the people that ẹ jẹ́ ká pín ìlú yìí for your own good, ẹlòmíì ò mọ reason tẹ́ fi gbọ́dọ̀ pín Nigeria. And tá a bá pín, ọdún àwọn kan wà tẹ́ pé wọ́n ní fẹ́ kí Nigeria pín, especially the external forces bí àwọn Britiko, wọ́n ní fẹ́ kí Nigeria pín because as long as Nigeria is still existing, wọ́n ṣì ń benefit nínú Nigeria títí di ọ̀la ni. Wọ́n ṣì ń benefit nínú Nigeria títí di ọ̀la tẹ́ ẹ bá ti pín Nigeria. Náà irú wọn yẹn àǹfààní tó ń rí general Nigeria kò ní fẹ́ kán jẹ́ kán pín Nigeria. Am I communicating? Wọ́n ní fẹ́ kí Nigeria pín because Nigeria dàbí business center fún àwọn ni. Now irú ìjínigbé tó ń ṣẹlẹ̀ yìí tó ń fi ń béèrè fún 40 trillion naira, 40 trillion naira, like very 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 crazy. Budget olidi ìlú gan ẹ ń béèrè fún almost times 2 of the budget of a country. Nigeria is budgeting 27.5 trillion to spend in 1 year. Ẹ̀yin wá ń béèrè fún 40 trillion naira fún just one time operation. Like who does that? Who do us like this? Africa, who do us like this? Nigeria, who do una like this? See, gbogbo kíní tó ń ṣẹlẹ̀ yìí, ìbá má ti máa ṣẹlẹ̀, ìbá ti stop tipẹ́. Kò bá ti stop tipẹ́. Gbogbo pé wọ́n jíyàn kan pé ń báyìí. Even kí káyọ̀ ọ̀rọ̀ olóyè Sunday Igboho kúrò lọ́nà tó wà nílẹ̀ yìí. Káyọ̀ ọ̀rọ̀ olóyè Sunday Igboho kúrò lọ́nà tó wà nílẹ̀ yìí. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kò bá ti stop tipẹ́. But you know why it's still happening and it will continue to happen? Because the people are silent. Because àwọn yóò jáde láti sọ̀rọ̀. Many people are turning deaf ears to whatever is happening. Àwọn news kan wà tó yẹ pé tẹ́ bá gbọ́ Nàìjíríà ẹ máa wò pé how is this happening in this time of the day, in this era tawa, in this century tawa? How can this kind of thing be happening? Tẹ́ máa rí òkú èèyàn ní lẹ́gbẹ̀ẹ́ títì tán ti gé orí ẹ̀. Ìmí wọ́n ti fa abẹ́ ẹlòmíì, ìmí wọ́n ti yọ inú ìfun ẹlòmíì, wọ́n ti yọ ọkàn ẹlòmíì, and you see ẹ̀ẹ́dẹ̀ rókun yẹn lẹ́gbẹ̀ẹ́ títì.
ẹ máa wò pé in this 21st century tá a wà yìí gbogbo kí táwọn sọ yẹn gbogbo ẹ̀ ló ti ṣẹlẹ̀ Nàìjíríà. Àwọn kankan míì ó lè máa ṣẹlẹ̀ ní àwọn ìlú míì lágbàáyé tá a mọ̀, but some of those things wọn kì í ṣẹlẹ̀ to that extent tó fi ṣẹlẹ̀ Nàìjíríà káwọn aráàlú máa ti revolt. People will have revolt, they will have protest against the government, and government will have, because gbogbo tó ṣẹlẹ̀ yìí our government wà ń bẹ̀. Nothing anybody want to tell us. Gbogbo tó ṣẹlẹ̀ Nàìjíríà yìí ọwọ́ ìjọba wà ń bẹ̀, ọwọ́ àwọn top politicians wà ń bẹ̀. Because ordinary people will not just, even ẹni tó jẹ́ ògbójú olè ńlá kò lè ever demand fún 1 trillion lọ́wọ́ ìjọba. Ògbójú olè kò lè ever sọ pé ó fẹ́ demand fún 1 trillion lọ́wọ́ ìjọba, or even ògbójú kidnapper, ordinary ògbójú kidnapper will never ever think of demanding for 1 trillion lọ́wọ́ ìjọba. Kò lè ever ro bẹ́ẹ̀, because account wo ló fẹ́ gbà sí? Ṣé cash ló fẹ́ gbà ni àbí transfer ló fẹ́ fi gbà fún wọn ní track ẹ̀? And it baffles us nígbà tí a bá sọ pé àwọn èèyàn ń demand fún owó tó bá yẹn tó máa tẹ́lẹ̀ mi àmà demand fún 50 million 100 million 500 million. Ibi tó ti máa ń bẹ̀rẹ̀ nìyẹn náà, ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n máa jù sí yín, ìjọ kọ́kọ́ bẹ̀rẹ̀ 50 million wọ́n rí pé ẹ̀ san, tó bá tún yá wọ́n láti 50 million wọ́n á tó wọ́n bùkúrẹ́ rẹ̀ sí 100 million wọ́n rí pé ẹ̀ san, 200 million wọ́n rí pé ẹ̀ san, 500 million wọ́n rí pé ìjọba ń san. Definitely they will have to be upping their game because wọ́n ti rí yín bẹ́ẹ̀, wọ́n ti rí ìjọba yín bẹ́ẹ̀ pé you are weak. Kò á ṣe pé ìjọba gan weak bí ó ṣe pé ìjọba náà lọ́wọ́ nú ẹ̀. So because some of our government officials tó bá ti fẹ́ jí owó, some of them wọ́n máa orchestrate irú nǹkan báyìí just to make sure that they are able to, tó bá sọ pé wọ́n fẹ́ fún wọ́n á ní kí news ẹ̀ announce pé àwọn lágbájá báyìí wọ́n demand fún iye báyìí bóyá 50 million wọ́n demand fún. Meanwhile ìjọba sọ pé no 50 million lẹ́yìn fẹ́ àbí ẹ sọ pé 500 million lẹ fẹ́ gbà. So 50 million á padà lọ sọ́dọ̀ àwọn tó jíyàn gbé, 450 tó kù ọwọ́ àwọn top politician ló máa wà. So who is deceiving you? Who is feeling who? Who is fooling who? Májà ṣe òyìnbó sọ. Who is fooling who? Who is fooling who? Bẹ́ẹ̀ kẹ̀rẹ́ àwọn èèyàn wà ń lò, ebi ń pa wọ́n. Ẹ̀rí nǹkankan ṣe sọ́rọ̀ àwọn èèyàn. Ẹlòmíì àwọn citizen ló ní o. Ẹlòmíì ní just tí máa ń wo orí online gbà mí, wọ́n á tún post gbà mí pé ẹlòmíì á tún post gbà mí pé what can 5,000 naira do for you? Máa rí comment oríṣiríṣi 5,000 naira. So some people cannot even afford to get 5,000 láti fi ṣe nǹkan tó fẹ́ fi ṣe ń gbà mí. Nílùú tó yẹ pé wọ́n ti ń waste 500 million fún àwọn ajínigbé kan níbì kan. Nílùú táwọn ajínigbé kan ti ń demand fún 500 million 1 billion naira. Àwọn kan dẹ̀ wà nílùú yẹn tó yẹ pé ìjọba yẹ kó take care o. Meanwhile àwọn ajínigbé tá à ń sọ yìí, some of them are product of bad government from yesterday. Wọ́n ti wá dàgbà lénìí náà fi di nǹkan tó dà yìí. Wọ́n ti dàgbà wọ́n fi da nǹkan tó dà lẹ́nìí. Some of them will not have even be wọn bá má ti mọ nǹkan tó ń pè ní ìwà tó ń wù, wọn bá má ti mọ ìwà jàǹdùkú tó ń wù, wọn bá ti máa wù rárá. Tó bá yẹ pé ìjọba ti ṣe ojúṣe wọn láti lẹ̀. Now àwọn tó ń bí àwọn young boys tẹ́ ẹ̀ rí ń sìn, if care is not taken, tí wọ́n máa tún le ju àwọn tó wà ń sìn lọ. Because things is getting worse day by day. And funny enough, owó tá tún wọ́n sọ yìí ó ń lose value sí lójoojúmọ́ ni. Owó tá ń sọ yìí ó tún lose value sí lójoojúmọ́. So if things did not come beyond control, kí ìjọba control nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àbí kí Nàìjíríà tètè pín kóníkàlùkù tètè mọ nǹkan tó fẹ́ ṣe, things will continue to go from bad to worse to worst. It will continue to go from bad to worse to worst. Because we don't even wish that for the country. But pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, tẹ́ bá fẹ́ ra nǹkan kan lé nísìn, ẹ lè fẹ́ ra ọ̀gẹ̀dẹ̀ ilé nísìn, kó sọ fún yín pé ọ̀gẹ̀dẹ̀ yìí o 5,000 naira ni. Tẹ́ bá fi máa padà lọ síbẹ̀ níjọ́ kejì, wọ́n lè sọ ó ti di 8,000 naira. That is the condition of Nigeria, and it's happening because economy Nigeria ń wálẹ̀ sí lójoojúmọ́ ni. The dollar is falling against every other currencies.
I mean, the naira is falling against the dollar, falling against every other currencies. So my question is, how long can we sustain this kind of economy? How long can we sustain this kind of situation or condition in Nigeria? Bóyá ká dẹ̀ bẹ̀yìn ni kẹ́ ẹ jọ̀ọ́ pápá ẹ̀yin ọmọ Yorùbá ni mo bá sọ̀rọ̀ yìí o, ẹ jọ̀ọ́ ṣáà rí pé Yorùbá ni mo fi ń sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ torí títí bẹ́ẹ̀ bá tiẹ̀ ṣe torí ara yín, ẹ ro torí àwọn ọmọ tó ń bọ̀ lọ́la, àbáwọn ọmọ tẹ́ ti ń bí sílẹ̀ ńsìn, àwọn ọmọ tí ò ti jọ ọmọ ọdún kan, ọmọ ọdún méjì, ọmọ ọdún mẹ́ta, márùn, mẹ́wàá, tí wọ́n ti jọ ọmọ ọdún mẹ́wàá lọ, tí ẹ kẹ́ ẹ fún ní good future. Ṣùgbọ́n tẹ́yìn gan mọ̀ pé pẹ̀lú bí kan ṣe ń lọ yìí, you cannot guarantee them any good future. Ẹ jọ̀ọ́ nítorí ìzí tí wọn, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká kúrò Nàìjíríà. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká pín ìlú yìí. A lè pín Nàìjíríà láì ja ogun, láì tàjẹ̀ sílẹ̀. Nàìjíríà lè pín láì tàjẹ̀ sílẹ̀. Kìkì ká ọ̀tọ̀ ọmọ Yorùbá tá bá lè fọwọ́sowọ́pọ̀ láti pín Nàìjíríà. Tí èèyàn 5 million lásán nínú ọmọ Yorùbá tá bá jáde pé a ṣe Nàìjíríà mọ́, nobody can hold us back. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tí èèyàn 5 million lásán nínú àwọn ọmọ Yorùbá bíi 50 million tá wà Nàìjíríà, tí èèyàn bíi 5 million lásán tá bá jáde pa wá ṣe protest àbá ṣe rally pé a ṣe Nàìjíríà mọ́, mo lè dá yín lójú, mo lè fọwọ́ ẹ̀sànyà pé tá bá ṣe bẹ́ẹ̀ láàrin ọjọ́ mẹ́ta lásán èèyàn 5 million, do you know what it means? Tá bá ṣe bẹ́ẹ̀ lásán for just 3 days, ìjọba àgbáyé gan máa mọ̀, gbogbo àgbáyé máa mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ níbì kan, àgbáyé máa mọ̀ pé ibo lè irú òde wọn èèyàn ti gádà tó pọ̀ tó báyìí, nígbà tí because international media máa cover it straight ni, tá bá wá fi síta pé a fẹ́ kúrò Nàìjíríà, a fẹ́ ṣe Nàìjíríà mọ́ ni. Nobody can hold us back. Nobody tó lè dá wa dúró. Eléyìí tí mo rí ni mo tún ní kí wọ́n sọ fún yín lálẹ́ yìí yẹn o, mo tún ní kí wọ́n sọ fún yín lénìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe ìgbésẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá sì rò pé kò ní interest nínú Yorùbá nation tẹ́lẹ̀, bóyá torí pé ẹnìkan tó ń lead ni o, àbẹ́ ẹnìkan tó ń ṣe agbátẹrù Yorùbá nation, don't think about that person. Má ro tẹni tó ń lead Yorùbá nation. All of us, gbogbo wa ni a lè jọ gba kínní, gbogbo wa la máa jọ ṣiṣẹ́ yìí. Kò ń ṣe pé iṣẹ́ ẹnìkan, kò ń ṣiṣẹ́ Sunday Igboho nìkan, ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò ń ṣọ̀rọ̀ Baba Akintoye nìkan, kò ń ṣọ̀rọ̀ anybody tó ń sọ̀rọ̀ nípa Yorùbá nation nìkan. If you say because of pé Yorùbá space kò mọ bó ṣe ń sọ̀rọ̀, ó kò máa ń sọ̀rọ̀ anyhow ni, because of that you don't like him, you don't want to support his Yorùbá nation cause. See, tó o bá torí tèmi ṣe torí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn, ṣe torí àwọn ọmọ tó fẹ́ bí àbáwọn ọmọ tó tẹ́ ti bí. Don't do it because of me. Don't do it because of anybody. Do it because of yourself and your children unborn or your young children. Because bí nǹkan ṣe ń lọ yìí, ṣe gbogbo ariwo iná láti ń pa tẹ́lẹ̀ kó tó dàsìkò yìí o. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, gbogbo ẹ̀ láti ń sọ, but tá a bá ń sọ ńgbà yẹn ó máa dàbí pé a fẹ́ kí ìlú dáa. Ara rẹ̀ ń pa wà láàdá lóru, àwa tribalistic. Ẹ̀yin tẹ́ wà tribalistic sí báyìí, ẹ̀wà ibi tọ̀rọ̀ Nàìjíríà dé báyìí. Láti ìgbà tí Ṣòwòrẹ́ ti wà tó ti contest, fẹ́yìn tẹ́ bá ti gbọ́, Ṣòwòrẹ́ ó lè lọ́rọ̀ fún àti má padà wá sí Nàìjíríà mọ́. Bẹ́ẹ̀ ni mo sáré gbé yín débẹ̀ yẹn ni. Ṣòwòrẹ́ ó lè má padà sí Nàìjíríà mọ́. Tó bá fẹ́ padà wá, bóyá on another level, because pẹ̀lú nǹkan tí mo rí lánàá, bóyá mo ṣe máa ṣe fídíò lórí ìyẹn, ìyàwó ẹ̀ ti ní òun máa sun passport Nàìjíríà yẹn ni. And that is how those people who have volunteered themselves to fight for Nigeria have been leaving Nigeria to their problems. Because wọ́n rí pé Yorùbá sọ pé ọmọ tó bá ṣípá ni ìyá ẹ̀ máa gbé, àbí ni bàbá ẹ̀ máa gbé, àbí ni àwọn ará àdúgbò máa gbé. But nígbà táwọn èèyàn bá ń ṣípá láti gbé yín, láti ràn yín lọ́wọ́, tẹ́ ẹ̀ bá ràn yín lọ́wọ́, they will leave you to your fate. Ṣòwòrẹ́ ti gbìyànjú máa yẹn, no, tó bá ń sọ̀rọ̀ pa àwọn èèyàn ní Ṣòwòrẹ́, and he's a true activist. No, mo gbé fún màá yẹn. I give it to that man 100 fún Ṣòwòrẹ́. Leaving his family, you know, he's not even really bothered. Kò ń ṣe pé kò bother, kò ń ṣe pé kò kì í feel concern, but
a máa wò pé ìlú tóun ti wá nílé yìí náà ìlú yìí kàn ní máa bàjẹ́ lójú òun kó má lè kankan ṣe sílé, but the problem is that ẹni tó máa redeem Nigeria mi ò rò pọ́n tí ì bí ẹni tó máa redeem Nigeria Nigerians redeemer wọn ò tí ì bí ẹni tó máa redeem ìlú yẹn tó máa ra ìlú yẹn padà mi ò rò pọ́n tí ì bí. So tá a bá lè redeem Nigeria a lè redeem orílẹ̀-èdè wa padà, a lè redeem ilẹ̀ Yorùbá padà, ó dá mi lójú torí mo mọ nǹkan táwọn bàbá wa ṣe, àwọn bàbá wa Awólọ́wọ̀ tá a bá padà sórí ẹsẹ̀ àwọn bàbá Awólọ́wọ̀ nígbà tó ń ṣe ìjọba ní Western region nǹkan máa wà okay. Ilẹ̀ Yorùbá ló kọ́kọ́ bẹ̀ sí ní fún àwọn countries ní grant, à ń yá àwọn countries lówó ń gbà yẹn, à ń fún àwọn country míì ní grant takùn máa pé okay ẹ má wọrí ẹgbàá ẹ lọ lò ó ẹ lọ fi tún lu yín ṣe ẹ lọ fi ṣe nǹkan tẹ́ bá fẹ́ ṣe ń lu yín, owó tà ní gbà padà grant ìmí wà tó yẹ kó máa yá wọn tó yẹ kó máa gbà padà later. Fẹ́yìn tẹ́ bá mọ sórí pé kí àwọn ìlú míì tó àwọn African country míì kan tó máa lo television, even tó fi mọ́ France kó tó máa lo television àbí kó tó ní TV station làwa ti ní TV station nílẹ̀ Yorùbá. So báyìí Yorùbá ṣe rí sìn kọ́ ló ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, and that is why tó fi jẹ́ pé àwa tá a mọ gbogbo nǹkan tá à ń sọ yìí la fi ń sọ pé tá a bá ní Yorùbá nation we can start again. Òfin ló máa di gbogbo ẹ̀ mú, òfin ló máa yanjú gbogbo ẹ̀. Òfin tí Nàìjíríà ò ní yẹn, tí Nàìjíríà ò fọ́lò yẹn, òfin yẹn làwa máa fọ́lò tí nǹkan òfin ní bàjẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kí n sojú báyìí lọ. Mo mọ̀ pé bó pẹ́ bó yá ilẹ̀ Yorùbá yẹn ó máa gba òmìnira, a máa kúrò lára Nàìjíríà. Ó lè yá kò dẹ̀ ní pẹ́ torí bí nǹkan ṣe ń lọ ìmọ̀ pé ooru mọ́ pọ̀lọpọ̀ èèyàn àti sọ̀rọ̀ jáde ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n tásìkò bá tó ọ̀nà fùrọ̀ máa là. Mo rí yín ná, ó dàbọ̀.